birthday to you. Bàbá mi Fátáyọ̀ Àkànbí o. Àràbà wo olúwo. Ọlọ́dún ní mọ̀ọ́dún ẹ̀ lọ́dún ẹ̀ kú ewu ọdún. Elékùkù mọ́dún rẹ̀ lálárèrè oyin mọ́ tiẹ̀ nínú kókó oge àfìrìbòjò mọ́ tiẹ̀ ní sáà. Babaláwo Fátáyọ̀ Àkànbí ẹ ti sọdún eléyìí ẹ ṣe tẹ̀mí sí towó tọmọ. Ọlọ́dún ní mọ̀ọ́dún ẹ̀ lọ́dún ẹ̀ kú ewu ọdún. Àkànbí onímọ̀lẹ̀ Àkànbí òdí ẹ̀ kú ewu àmórí pé ọdún o. Àkànbí òdí ara rẹ̀ sà omi epo. Bàrí ọlá ẹlẹ́gbàá ọ̀pẹ. Ọmọ ọ̀pẹ mẹ́rìndínlógún níbẹ̀ nígbò rẹ̀ ṣáájú. Ọmọ fèní sépò ń fèní. Níbí mọ̀dé rẹ̀ ta nínú ọmọ bélépo pọ́n. Bọ́lé òpópó níyàmọ̀dé lára. Ìdí òpé ń ojú orí ọmọ abélépo pọ́n. Bélépo pọ́n àjẹ ìyé ara rẹ̀ ṣá ọmọ èpo. Ọmọ akúfepo tẹ́lẹ̀ kòtò. Nǹkan márùn-ún lárí tó forí kanlẹ̀ láàfin ọba. Wọ́n láwọn lè ṣe tó tóbi. Yímíyímí sọ pé òun lè ṣuṣẹ́. Ọ̀pọ̀lọ́ sọ pé òun lè ṣe lẹ̀kẹ̀. Aláǹtakùn sọ pé òun lè rànwó. Àkókò sọ pé òun lè gbẹ́dó. Sáńjẹ́ fodó àkókò gúnyán. Ta lọ́jẹ́ so lẹ̀kẹ̀ ọ̀pọ̀lọ́ mọ́mọ́ rẹ̀ lọ́rùn. Ta lọ́jẹ́ fipò alákàn síbẹ̀. Ta lọ́jẹ́ fọṣẹ yímíyímí wẹmọ rẹ̀ lára. Kò ṣe èèyàn tó jẹ́ fòwò aláǹtakùn rán sọ. Àjẹjẹ òdì fún mi lépo èmi ó sì mú pé èdè òpé ń ojú rí ọmọ abélépo pọ́n. Ọmọ abélépo pọ́n mi o. Ọmọ abélépo pọ́n mi o. Dákun àjèjì ara rẹ̀ sá o. Báàmì Àkànbí òdìlé ìyá ẹ̀yìn. Ọmọ arérékè níbàyàn ọmọ ní gbogbogbòrò àjòjì wọn gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ́n gbọ́dọ̀ ń lé bàbá yẹn ẹ̀bọ̀ náà fi wọ́n ṣe. Ọmọ bá rígun àgbọ́dọ̀ ṣẹbọ. Bá ara kàlà gbọ́dọ̀ sọ̀rọ̀. Bá a bá rí wọlé wọ̀dẹ àrọ́ bá rí. Kékèké lára rẹ̀ kéèrè o. Ìgbà tó dábùsé gàdá tó dábùsé gèdè o. Ara rẹ̀ ké bágùn gogoro. Adérawọ̀ àgbà bá rẹ̀ jogún àmúyẹ ọmọ rẹ̀ jogún ẹ̀fún. Tani ọmọ pẹ́lẹ́ fún dénìyá ẹ̀yìn ọmọ àlárò jẹ́ ń bọ́ rẹ̀. Ọmọ onígbògògòrò àjòjì wọn gbọ́dọ̀ wọ̀. Báàmì Àkànbí ẹ ti sọdún eléyìí ẹ ṣe tẹ̀mí ìsìn. Lọ́lá orí ìyá ẹ̀yìn lọ́lá orí bàbá tó bí yín lọ́mọ ọ̀rọ̀ tí ń pa yín lẹ́rìn-ín ọ. Ọlọ́run ò ní jọ́ pa yín lẹ́kún. Àkànbí ò ní mọ̀ọ́lẹ̀ Àkànbí ni wọ́n mọ̀ pé o. Àkànbí mi Àkànbí mi. Ẹ bá rí iṣẹ́ mọ́ gbàgbé mi Àkànbí mi ò he. Ifátayọ̀ babaláwo Afọlábí babaláwo Àkànbí babaláwo asọ̀rọ̀ àbí Elédùmarè babaláwo Àkànbí o abọ́rúbọ̀yé babaláwo tó gbọ́fà abọ́rúbọ̀yé babaláwo tó gbọ́fà. Báàmì Àkànbí ẹ ti sọdún eléyìí ẹ ṣe tẹ̀mí sí lọ́la Elédùmarè ọba àrídùnnú ẹ̀yin ò ní dìbànújẹ́ ọ̀dá mi lójú. Happy birthday to you. Happy birthday to you Àkànbí. Happy birthday to you.